Amọ́lọ́run ṣe jùlọ lọ́wọ́ ṣe àtọ̀ láì káde akébọ̀ tí. Ibi tí màá bá dé ẹgbẹ́ wọ́n máa kó bá yóò kó bàtà àwọn ẹni. Láàrin alákọ̀wé wọ́n máa kó bàtà ẹni. Láàrin àwọn aláàfáà wọ́n bá bàbá akébọ̀ tó kó bàtà ẹni. Láàrin àwọn aláṣìírí wọ́n bá bàbá akébọ̀ tó kó bàtà ẹni. Ṣíta amọ́ àbẹ́ ká nínú rẹ̀ dùn sí yóò dùn sí sáàmàjà kẹsẹ́ ní bàtà bàbá. Ọba tí ọ̀sán ti fi àfi ọmọ ẹyin lọ́wọ́ látàná bí ẹyin ọmọ rẹ̀ kí lẹ túmọ̀ tí ó fi para kó tó ní jáde. Ọlọ́run mẹ́jọ la fi àyẹ̀ ọdá bọ̀. Bí ẹ bá lóun òkú lẹ́yìn ìkànnì bí yín, kọ́ bá dájú ìta gbangba yóò mọ ara rẹ̀. Ọlọ́run gbogbo àwọn tá a wà lẹ́yìn yín pátá. Ọba tí òdo tó àti pákárì tí òdo bí ti àwọn òṣùwọ̀n lẹ́yìn ànẹ́bí ọlọ́run ti Torí jọ́tẹ̀ nǹkan wọn lẹ́kọ̀ọ́ kan ní ògbúlò fún wọn, ọmọ tá a yọ lọ sí sùúrù. Tó
ọmọ yìí ọmọ pàtàkì ìwé ta ní ó lè kọ ní kí ni àwọn asúùtì fo sí kó tó lọ ọmọ ta ni ó lọ sílé ìwé ta ni ó lè kàwé ọjọ́ iwájú rẹ̀ kí ara gbogbo òfin kó tó lọ lọ léwé sí ó tún àti ìfọ̀mọ́ fáàlù kan tó fẹ́ lè ṣe yẹn àwa lámà pàtàkì rẹ̀ níjọ́ tí bàbá wa ń bọ̀ ní lọ léwé bàbá wa sanwó olú lọ léwé tó bá ní ọmọ lọ́mọ jọ́nà mọ́tò kúrẹ̀ ní kọ́mọ sùn kí ara máa fọra lórí ikọ̀ aláìkò ní lọ́mọ yóò sùn náà ni kéré ire wọlé mọ̀ àdébà. bóòlù wọn náà ṣe wá fẹ́ kìkí ọmọ rẹ kalẹ̀ láti èmi fún generation tí ń bọ̀ tọ́lá ń lo ayé lọ́wọ́ báyìí ẹ̀rù generation tí ń bọ̀ sí ń bà wá. ẹ dájú ọlọ́rọ̀ á ti bàbá. nígbà tá a wọ́n kékèké ijó wa ní gbogbo 1870 ọmọ jẹ́ àmàlà wá ṣẹ̀ṣẹ̀ mọ́ṣáláṣí ẹ bá ti sọ pé gbogbo ọmọ kéékèèké ẹ wá jẹ sàárà àwọn ọmọ òkú àmàlà tí ò ní sí ẹnìkan tó sọ pé padà ẹni bá bí ronú ayé nìsín kó lè gbé àmàlà ṣẹ̀ṣẹ̀ mọ́ṣáláṣí kó sọ fún àfa pé ẹgbà ọmọ kéékèèké kó ṣe pé síbẹ̀ ẹjọ́ gbọ́dọ̀ wá gbé ní ẹjọ́ méjì. ó yà wá dá nílé kéwù àti habit kit báwọn ọmọ ń dẹ́rù báyìí nítorí pé kí ni isa hospital amúrú ilà rírì àárín ní fantasio sáà àníbi nígbà tá a bá ti ń rí ọ̀rọ̀ síbi tí ọ̀yẹ ẹ máa retí kálíkì á máa ń bọ̀. wàlẹ̀ á sì yìí ni gbogbo àwọn afọ́wà ń kanjọ́ wà ní àtìkà wàlẹ̀ á sì yìí máa ń sìn wà léyìn lójú tá ń kọ̀ báyìí. àtìkà wàlẹ̀ á sì yìí pé bóòlù òsè wá ní bàjẹ́ látọ̀wọ́ tèmi bóòlù òsè ní bàjẹ́ lọ́dọ̀ tiẹ̀ á lè mọ awọ́lẹ́ àjàkó dínà kò mọ bíyù kíìmù àjàkó àwọn tí wọ́n dàgbọ́ ẹ̀ ló ní ń bẹ nínú ilé rẹ̀ tí ó sì bá lò tó ìrìn kankan lé kọ́ bàbá wa rí bẹ́ẹ̀ bàbá wa fi gbé kalẹ̀ fẹ́ já sí wáàsí fúnra wa ayé wáàsí ni ẹja bọ́ sí súrọ́tò lè kùn máa báyìí ṣe gbẹdúrú yìí ṣé bá ṣe máa wo lọ́jọ́ máa lọ náà nìyí báyìí ṣe bàjẹ́ yìí ṣé bá ṣe máa wo lọ náà nìyí kọ́ àlámù máa fi lè yáwó mi àwa tá a dúró àtẹ̀mí àti ẹ àmọ́ tí ń jẹ́ present continuous ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí wàlà á mú sí fọ́múlà wò kọ́dà àná èmi àtẹ́gbẹ́ sọ̀rọ̀ pa àná ọba kanusi balẹ̀sì akanusi bàtẹ̀ ní akatana alóòtí ká ẹjọ́ ṣẹlẹ̀ lọ́la wàlà kí nà ní àní èyí ni máa fi gádùn àmì nípa ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ lọ́la òṣìṣẹ́ tí ó ṣẹlẹ̀ lọ́la nínú ayé tó ṣẹlẹ̀ lẹ́yìn ọmọ tèmi àtọmọ tiẹ̀ náà ló padà ṣẹlẹ̀ láyé tọ́ba ń dàdúgbò kan gbọ́ ọmọ nàìjíríà náà ni tọ́ba tó àdúgbò kan sí ọmọ tá a bí náà ni dádúgbò kan bá ń ṣe líle ọmọ kan náà ló kó wọ bẹ̀ dádúgbò kan bá ń ṣe ikú ọmọ tá a jọ bínú ayé náà ni àníbi sọ pé ní káyìí mọ awolẹ àdàbò nínú ilé yẹtùté bẹ̀rẹ̀ ẹ̀kọ́ fẹ́ẹ́ máa kọ́ àwọn ọmọ wa. alukóhánì wa sọ fún wa ní sọ́ọ́tù lukumani padà ọ̀sùnmíláhi mílẹ̀ ṣèǹtọ́ lọ́rọ̀ jí bisimiláhi rahmanir rahim. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله عنده علم الساعة وينزل الغيث أرفع الحجاب يا بني أقم الصلاة أنا بكمان توكا أوكي أمايا bíkú ọmọ tó wá pé ọmọ yìí ǹjẹ́ gbogbo wa náà lára yìí láti fi ọmọ wa ìfọ̀lẹ̀ ẹjọ́ kẹfẹ́ ọyọ́ wọn wá ju ìfúnlẹ̀ wá gbọ́rọ̀ ọlọ́run ìyọ bàbá mi ti wà lórí rẹ̀ kò sí tí bàbá mi fi ọmọ rẹ̀ fún lẹ́yìn kọ́ wá wo cartoon. ìyàbò náà yẹ ẹ ò ní òbí ọmọ rẹ̀ láti wá gbọ́rọ̀ ọlọ́run lẹ́yìn kọ́ wá wo sàásù òbí ọmọ rẹ̀ lẹ́yìn kọ́ wá wo eré ògògó afilifatai afilikẹri wọn náà ti ẹ wá ẹ kí n kọ ẹlẹkọọ ń tọ ṣẹlẹ nígbà tó o ti bí ìyá rẹ. yàbùnà yẹ àgìmọ sọlá. alẹ́ bí fún wa lọ́wọ́ níjọ́ kan ó fi ọmọ rẹ̀ ó nílò ọmọ mi jẹ́ nǹkan ẹlẹ́kọ̀ọ́ mẹ́fà kan.
Imagine ẹ bá ti lè wáyé tó ọba aráyè láti kó ọmọ rẹ lẹ́kọ̀ọ́ when the sharp teeth begin at school. Gbogbo ẹ̀ kọ́kọ́ làwọn tí sàdé kọ́ ọmọ wa o. Nǹkan sì ń pè ní morality yẹn inú ilé ẹni méjì ní bẹ́ẹ̀rẹ̀. Àwọn àfẹ́yẹ lọ́kọ̀ máa fún yí wa pé má ń láwọn yòókọ́ wí mò ń ta àdíìbò. Ẹni tí ẹ̀kọ́ lé ọ̀bá lágbálára rẹ̀ láyò kan wí máa ń ta àyè. Tọ́ bá lè kọ́ ẹ̀kọ́ níta kò ní lágbálára rẹ̀. Ẹ̀kọ́ lé lọ́jọ́ kí wọ́n jòkó bọ́sí jòkó yìí o. Jẹ́ kí wọ́n ṣe jòkó yìí sọ́mọ àyẹ́dẹ́ aráyé àti jòkó tọ́lọ̀. Àwọn kọ́tí àdébì ló kọ́ni kọ́kọ́ kọ́má ẹ̀ lórúkọ mẹ́fà orí yáàbò náà yá. Yàbò náà yá kí mo sọ láàtà. Ó ní wọ́pẹ̀ lọ́wọ́ máa mi. Àti mi sọ láàtà. Gbogbo ẹ̀ gbá tọ́ bá ti lọ́wọ́ òní fi tọ́ lọ́wọ́ ṣáájú ló ẹ̀ ní ọmọ rẹ̀. Bọ́ọ̀mù bá lẹ́la rí pẹ̀lú ọmọ ti wọlé. Oyè ń tọ́ yẹ kọ́ máa kọ́kọ́ rántí náà lọ́lọ́. Bọ́ọ̀mù bá ti wá rántí ọlọ́wọ́ Àkọ́kọ́ bẹ̀rẹ̀ ní pẹ́ bọ́ọ̀ máa sọ fọ́ máa rí àkíni sọ̀rọ̀ àtà. Ṣé o ti kírun àárọ̀? A kò lè fàtà ẹ̀. A tọrọ àṣàkì sọ kírun àárọ̀. Bàbá mi ìwọlé kò béèrè bọ́mọ kírun. Àwọn òkírun. Bàbá lọlé kéwú. Bàbá lọlé kéwú. Ọ̀kẹ́ mi ṣe ayé rẹ̀. Wọ́n ṣáàtì lọ bí iṣẹ́ ọ̀dẹ̀ wọlé. Adébìnrin kúrò wá pé ọba rẹ̀ kókè láfẹ́ ẹ̀mí wá. Káyè rẹ lè bá a dáa, káwọ̀ rẹ lè bá a nù. Torí bí a bá báyìí lọ sí owó ayé, a lọ báyìí lọ sí ní abẹ́rẹ́ lọ sí. Wọ́n lọ sí ìpínlẹ̀ ìtọ́jú pé bí wọ́n ṣe ń wọlé, wọ́n lè kí bàbá rẹ sọ̀rọ̀ ní ìtọ́ba lé. Àmọ́ lọ ni bàbá yóò ṣe é lè kẹ́ni. Wọ́n lè kó fèsì fèsì ayé ara rẹ̀. Àdébìnrin kúrò ní Akíní Sọláàtà. Ìyá ọmọ mi, Akíní Sọláàtà. Táwọn ọ̀fẹ́ bá tẹ̀yẹ̀tẹ́ lọ́wọ́ ti ń kó bẹ̀ o. Àìsí ẹ̀rọ ayé mẹ́ta fún láwọn ọmọ tó ń gé èèyàn lórí bá a lórí Facebook ní ìsìn àmì nìkan tó lò mọ́ wa lóun. Ọmọ 18 years, ọmọ 22 years, wọ́n fẹ́ gun mọ́tò 17 million sí kábíyèsí ìlú wo tí ra lú ẹ̀. Máa wá sọ fún Màlẹ́ pé bọ́ọ̀lù mo bìrì máa rò. Wà á bọ̀rọ̀ olùbílẹ̀ máa rò. Bọ́ọ̀lù mi bá dá lu ayé wọ́n ṣe ń kíyè rí. Jẹ́kọ̀ Màríọ́mà. Bí wọ́n ṣe ń dálẹ̀ Jẹ́kọ̀ Màríọ́mà. Bí wọ́n ṣe ń ṣiṣẹ́ kàlákà Jẹ́kọ̀ Màríọ́mà. Bí wọ́n ṣe ń ṣiṣẹ́ àpá Jẹ́kọ̀ Màríọ́mà. Báwo ni ọ̀wọ̀ tó bá yẹ kó fún báàmù bìrì máa rò ẹlẹ́ẹ̀kejì yẹ ara sì kókó máa ṣe dáadáa. Wọ́n yà á nílé mú ká yìí. Wọ́n yà á nílé mú ká yìí. Gbogbo tí ọ̀rọ̀ adá láyé. Àwọn òbí ló pè ní wọ́n máa fún àwọn ọmọ wa ní ẹ̀kọ́ ní pẹ́ntìrì ìkẹ́jì ọ̀dà. Ẹ̀yà wẹ̀ ẹ má jẹ́ ti rí bẹ́ẹ̀. Irú aṣọ wa ni sẹ̀rí fátìrẹ̀ ọkọ rẹ ń bọ ọmọ lórí aṣọ tó wẹ yìí. Mo ti ń fò. Bí bàbá wa dé ní ilé ní 1982 bàbá ilé tó wà láà sí ìbẹ̀rẹ̀ ńgbà yìí. Bàbá wa ń bá àwọn ọjọ́ máa ṣó àbí ńlá àbúrò àbíjì tó wọlé. Bàbá òjòkó yà ń tó lọ́wọ́. Ọmọbìnrin ló bá kọjá. Kíkọjá ìjọ kọjá ń tọ́wọ́ ẹjọ́ náà. Ó kọjá orí kúsí ní ìyàwó. Ó sì wá sọ bàbá ní tó ti lọ wáyé báwo ọmọbìnrin tí wọn bá ti ìgbà tó ń bọ̀ nígbà tó ń bọ̀ nígbà díẹ̀ díẹ̀. Lákùnrin mi yóò wá kí wọ́n sọ láàtà. Ẹ yà gba àwọn tó wà ń gbọ́ náà sí àtìlẹ́wọ̀n náà orí kúkẹ́ o. Èyí tó sì wà náà kọjá ọwọ́ sí ìgbà yìí díẹ̀. Wọ́n máa ń fọwọ́ bojú pé tí ọmọbìnrin mi ti lọ àbíta ni ọmọbìnrin tó wọ́n sọ tí ọ̀dà yìí. Ẹ dákun tó bá dáyè sí wa nìkọ́. Kí àdúrà táwọn bá ṣe ń dàbọ̀ ẹ́ lí kálíbà àríwúdélé ẹ̀dàgbòtò lọ. Nígbà tí àbá ti rí pé tọ́ma yìí sí ọ̀dà ìwọ bàbá àwọn náà sùpọ̀ tirẹ̀. Ọmọ wa lè wá ọ̀dà ìṣiṣẹ́ ó lè gbé mọ́tò bí abẹ 5 million, 7 million, 8 million. Tí o ti rí sẹ́, ìgbà yìí sọ fún ilé ẹ̀ ọ́nà ti lọ́wọ́ rẹ̀ ó ti sọ́wọ́ rẹ̀ ó ti sọ́wọ́ rẹ̀ ó ti sáàkì bọ́ọ̀lù ṣe pé mọ́tò 11 million mọ́tò 18 million iṣẹ́ kí ní ṣe ẹ̀dá tó lọ́wọ́ ẹ̀dá tó lọ́wọ́ ọmọ ìjọba ti pín ní ọwọ́ ọ̀pá sọ́kẹ́mìmì láti ti láti ọwọ́ ọ̀pá náà àti ní ìgbé ìgbé ìrìnà àṣáájú ọlọ́run olóògbé tó wọlé o àmọ́ ìyá ìyá àti bàbá ìlú òfin tó wọn tó tó wọn láàrin ìhàn.
kí lẹ pé ẹyin náà ti gbọ láì sọmọ sẹyìn náà wọn máa lè kéye wọn ká ọlọ́dúnkù wa muhammad ọlọ́wọ́ la bàbá wọn láì ṣáà ju láti rọ̀ dé ọlọ́wọ́ wọn ṣẹ́ tó sì dúró tì wọ́n ọlọ́wọ́ wọn bàbá yẹn ṣe dúró tì ọlọ́wọ́ bá wọn yẹn ṣe máa dúró tì wọ́n olóyún yá sí inú wọn tó inú gbogbo àwọn àgbàlagbà tí wọ́n dúró nínú dúró tì bàbá láyé ẹ̀sẹ̀ wà lọ sí ẹ ìdúró tí o bá àbá àdúró tí bàbá yìí náà wọn mọ pé tansọmà ni bàbá yìí ẹ wọ ìrànwọ adéwà tó ń tọ ẹni ti tútù sí ẹ mọ pé wọn ti wà pẹlú bàbá yìí ti pẹ ọlọrun bá kun ìjọ ọjà máa tó àdìgbà alámájò ó dàgbé láyé ẹni bá ṣe áyé ayé tí ẹni òní dàgbà wọn là hàwù làwà là kò wá kí nìyà kò mọ. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم من جاء بالحسنة فله أجر مثلها ومن جاء بسيئة فلا يجزى إلا مثلها فهو لا يظلمون الله أكبر الله أكبر الله أكبر الله إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد وصلى الله الله أكبر الله أكبر Alhamdulillah, Rabbil Alameen.
صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم لا أتوب أبان توصل أباي أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم أبان توصل أباي أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم قلوا أدارك واو أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم أمر سيسوى أستغفر الله التوسل العظيم الذي لا إله إلا هو الحي القيوم أو الذي كافر الله أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم أتوب إليه بسم الله الرحمن الرحيم أستغفر الله إن الله كان غفورا رحيما واستغفر الله إن الله كان غفورا وتعالى الله الملك الحق ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه وقل ربي زدني وتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم وما يجمع مع الله إله آخر لا قرآن له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون فقل ربي اغفر وارحم وأنت خير الراحمين إليك توصل ربا ربي اغفر وارحم وأنت أسيت بواجب أفعل الله ربا ربي اغفر وارحم وأنت ولد عدا وأنت خير الراحمين اللهم تعالى ربي اغفر لي وارحم تما دا دبي ادي فر غورو الله ربي اغفر لي وارحم دكو تو دا دا وانت خير الراحمين يا فريا تو ايو ربي اغفر لي وارحم Sanu kopeli ti solo ninu wa Rabbi igifire warana te wa solo mi wa anta khairu da kuwi dada Rabbi igifire warana bade wa ba wi meji si dada o Rabbi igifire warana وأنت خير الراحمين توصل الله عليه ربي اغفر الأرحام وأنت خير الراحمين ادعوك اللهم أنت ربي لا
ilaha illa anta khalaqtani wa ana abduka wa ana 'ala 'ahdika wa wa'dika ma sadatu a'udhu bika min sharri ma sadatu wa a'udhu laka min nazika 'alayya wa a'udhu bi sami فَإِنَّهُ لَا يَغْفِرُ الذُّنُوبَ إِلَّا أَنْتَ لَا إِلَهَ إِلَّا أَنْتَ سُبْحَانَكَ إِنِّي كُنْتُ مِنَ الظَّالِمِينَ Ìtàmá wípé ń tẹ́wọ́ wípé ńlá.
Èmi ti tẹ́wọ́ tèmi sí Ọlọ́run. Àní máa lé kó lè àpò. Dọ́kun sọ Ọlọ́run ọba rẹ̀ o. Ìlànà ìlànà. Àní máa lé kó lè àpò. Méjì tó kù yí ọwọ́ ní ọba àríjẹ́ sọ́ba tó ní ẹ wípé. Tẹ̀wọ́ àlè máa ń kọ́ lè máa ń kọ́. Dàbò báyọ̀ bá ń wí dáadáa wọ. Ìlànà ìlànà. Àlè máa ń kọ́ lè máa ń kọ́. Ọba tó bí lọ́dọ̀ rẹ̀ dìde. Àbí ò tó bí lọ́dọ̀ rẹ̀ ni. Ọba tó bí kan sára sí ìlú. Ọba tó bí kan sára sí ìlú. Ọba tó fọ́ lójú. Ìwádìí àwọn olè yẹn sọ̀rọ̀ àná.
mímọ nítorí olúwa àsọ̀rọ̀ àdá ayé wa bẹ àmọ̀dé yẹ sọ̀rọ̀ àdá. Bami tẹwọ soluwa sọ̀rọ̀ àdá ìwà bẹ àmọ̀dé yẹ sọ̀rọ̀ àdá. Olúwa ọwọ́ tí a tẹ́ sọ̀rọ̀ àdá ńlá ìwà bẹ àmọ̀dé yẹ sọ̀rọ̀ àdá. Kámákà ló fi fo sọ̀rọ̀ àdá ńlá ìwà bẹ àmọ̀dé yẹ sọ̀rọ̀ àdá. Thank you Allah sọ̀rọ̀ àdá ńlá ìwà bẹ àmọ̀dé yẹ. Olúwa sáwà náà rí sọ̀rọ̀ àdá ńlá ìwà bẹ àmọ̀dé yẹ sọ̀rọ̀ àdá ńlá. Ọ̀tá ìbáyọ̀ wá sọ̀rọ̀ àdá ńlá ìwà bẹ àmọ̀dé yẹ sọ̀rọ̀ àdá ńlá. Ọlọ́run ní òjẹ́ o sọ̀rọ̀ àdá ńlá. Ìwà bẹ àmọ̀dé yẹ sọ̀rọ̀ àdá ńlá. Ọ̀tá ìbáyọ̀ àrùn sọ̀rọ̀ àdá ńlá. Ìwà bẹ àmọ̀dé yẹ sọ̀rọ̀ àdá ńlá. Ìwà bẹ àmọ̀dé yẹ sọ̀rọ̀ àdá ńlá. Ìwà bẹ àmọ̀dé yẹ sọ̀rọ̀ àdá ńlá. Àṣẹ kí fún ìlú wà á Allahu Allah, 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 All
Ya Allah,
Ti wa loju ya ayi asita de vero la ya ayi da kon dori ti wa ayi da kon dori ti wa ya aka pe mi ati se lara oko ati se lara aya ati se ninu aye ati se ninu ebi ati se lara ore ati se ninu egbe ati se lara aye ati se dapo dari jewa mo fi wa le fun ya je mo fi wa le fun sita olowo olowo mo ya mo fi ta wa obi ma ko so mama olowa mi mo fi ta wa oloko ko so koma ninu adanwo ni oloju ole firi da ko mo fi kan wa o le ri ko le rin mo nkan ninu adanwo ni o ki ro ma papa ki ninu adanwo ni da ko mo fi kan wa o le gba lo to bi ya ayo ya ko ni Yeah.
orúkọ tó ọmọ ẹjẹ lọ́la tẹ́nìkan ò lè yàgáǹdì rẹ
lẹ́kọ̀ọ́ ká kàn lọ sí fún wa. Àwọn tó mọ̀ mí sí ò ti dé. Àṣà àwọn tó sùn nínú wa, àwọn nìkan náà máa ń sàmì. Bá a bá wá wọ, tá a bá sílẹ̀ fún ọlọ́jà rí lọ́wọ́. Tá a bá wọlé ọlọ́jà rí kan mú jáde. Bá a ń tẹ́wọ̀ ẹ̀mí lè ti báyà. Lápapọ̀ ọwọ́ mi, ó sọ pé àtàhí átùlélà àjọka lápapọ̀. Àtàhí átùlélà, àzákì átùlélà, àtọ́yìnbá àtùsọ̀rọ̀ átùlélà. Asàlámù àlẹ́yìnká, ààyè mọ̀lẹ̀ bí jù, wọ̀lá mọ̀tòlá, wọ̀lá àkáàtù. Asàlámù àlẹ́yìnká, wà àlá ìbá àtùlélà ìsọ̀rọ̀lẹ̀ yìí. Àjọba mọ̀sọ̀lá àtùlẹ̀ fàátì lápapọ̀ kádìjọ بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد الفاتح لما قبلك والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي الى صراطك المستقيم وعلى اله حق قدره وبقداره العظيم قلتلو لك السمي لسدك wọ́n á fọkàn rẹ ohun tó ń fẹ́ lọ́lọ́ ọlọ́run á dárúkọ aláhùn lẹ́ẹ̀mẹrin aláhùn lẹ́ẹ̀mẹrin tá a bá dárúkọ gbogbo owó ṣe dákẹ́ ọ̀nì ẹlòmíì aláì sí tó fásitì orí tẹfóònù ayé òní bí ẹ ti wà ó sẹ́mi láàrin ìṣẹ́jú kan wọ́n á fọkàn rẹ ohun tí ń dùn ọ́ lọ́kàn tó fẹ́ fọkàn rẹ ohun tó lọ ṣe fún ọ tó ọ̀fẹ́ bàjẹ́. Tẹ́wọ̀ rẹ báyìí bọ́ bá ṣe fẹ́ kí àjọ ààrẹ ṣe gbà tó bá ń sọ pé